Àlọ́ o, àlọ́. Àlọ́ mi dá fìrìgbágbò, ó dá lórí ìjàpá àti ìyá alákàrà kan. Ní ìgbà kan, obìnrin kan wà ní ìlú Ìjàpá. Obìnrin yìí ń dín àkàrà olóròóró. Àkàrà rẹ̀ yìí máa ń ta sánsán. Ó sì ń dá ènìyàn lọ́fun bí olúwa rẹ̀ bá wà nítòsí ìyá yìí. Ìyá yìí ní omidan kan tí ó ń bá a kiri àkàrà káàkiri ìlú. Tí ó bá ta ti ìlú tán, ọmọge yìí yóò tún kọjá sí abúlé kejì tí ó súnmọ́ ìlú tiwọn. Lójoojúmọ́ ni ọmọbìnrin yìí máa ń kọjá ní ojúde Ìjàpá nígbà tí ó bá ń kiri àkàrà lọ sí abúlé kejì. Ìjàpá rèé, alápámáṣiṣẹ́ ni. Bí ó ti jí lówùúrọ̀, kò ní oko tí yóò lọ, kò ní odò tí yóò rè. Aṣọ ní sán mọ́ ìdí kiri àdúgbò. Kí ó máa ya ojúlé kiri láti máa fẹnu he àhejẹ ló mọ̀. Ṣùgbọ́n ó mọ ìlú lù, ó sì ní ohùn orin, kì í fi ìlù lílù ṣe iṣẹ́ ṣe. Torí náà, ọ̀gọ̀rọ̀ ènìyàn ni kò mọ̀ pé ó tilẹ̀ lè kọrin. Ọ̀kan nínú oúnjẹ tí Ìjàpá fẹ́ràn jùlọ ni àkàrà. Pàápàá, àkàrà olóròóró, irúfẹ́ èyí tí ìyá yìí ń dín. Lójoojúmọ́, tí ọmọ alákàrà bá ti ń polówó ni ó máa ń wu Ìjàpá jẹ. Itọ́ a máa dà sí i lẹ́nu. A máa fi imú fa òórùn títa sánsán àkàrà. A máa fi ojú jẹ ẹ́ lórí àtẹ ọmọ alákàrà. Báwo lòun ó ṣe máa rí àkàrà jẹ yìí o? Nígbà tó yá, ó ronú já ọgbọ́n kan. Tí òun bá lè dẹ́rù ba ọmọ alákàrà yìí, tó bá ṣáájú àkàrà sílẹ̀, òun á jẹ, òun á kó lọ fún àwọn ọmọ àti ìyàwó òun. Ìjàpá bá lọ wá ìràwé ọ̀gẹ̀dẹ̀, màrìwò ọ̀pẹ, ṣàwòrò tí ó sín sókùn. Ó lọ wá gbogbo nǹkan wọ̀nyí jọ. Ìjàpá bá di àwọn ìràwé yẹn mọ́ra. Bàbà tútù, ó so ṣàwòrò mọ́ ẹsẹ̀, ó sì fi ẹfun àti osùn sa ojú. Ìrísí rẹ̀ bani lẹ́rù gidigidi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló so ṣàwòrò mọ́ àwọn ọmọ rẹ̀ lẹ́sẹ̀. Ó kó ìlú lé wọn lọ́wọ́. Gbogbo wọn sá pamọ́ sínú oko ẹ̀gbẹ́ ọ̀nà tí ọmọ alákàrà ń gbà lọ sí abúlé kejì. Bí ọmọ alákàrà ti ń lọ, tí ó ń polówó àkàrà rẹ̀, tí ó dé ibi tí Ìjàpá àti àwọn ọmọ rẹ̀ fara ṣoko sí, làwọn ọmọ náà bẹ̀rẹ̀ ìlù, orin àti ijó. Bí wọ́n ti ń jó ni wọ́n ń fi ẹsẹ̀ jinlẹ̀, tí ṣàwòrò ẹsẹ̀ wọn sì ń dún jìnwìnjìnwìn, tí ìró ẹsẹ̀ wọn dàbí ti 100 ènìyàn. Ìjàpá nìkan ló yọjú sí ọ̀nà, tí ń jó, tí gbogbo ìràwé ń ṣe rìyàrìyàrìyà, tí gbogbo igbó ń dún jìnwìnjìnwìnjìnwìn, tí orin ń dùn yùngbà. Bí ọmọ alákàrà ti rí èyí, pẹ́ ló ju igbá àkàrà sílẹ̀, ló fi eré sí i. Ní gìgírísẹ̀ rẹ̀ ń kan ìpàkọ́ bí ó ti ń sáré àsápajúdé relé ìyá rẹ̀. Ọmọ délé, ó kó, ó rò fún ìyá rẹ̀. Ìyá ò gbàgbọ́. Ó tọwọ́ bọ òkè àjà, ó mú pàṣán, ó kó o bo ọmọ rẹ̀, ó lù ú bí ejò àìjẹ. Ó na ọmọbìnrin yìí débi pé aṣọ ni wọ́n tẹ́ fún un sùn. Fẹ́lẹ́fẹ́lẹ́ ní gbogbo ara rẹ̀ bó. Nígbà tí ó dọjọ́ kejì, ìyá dín àkàrà tán, ó gbé ilé ọmọ lórí pé kí ó kiri lọ. Nígbà tí ọmọ yìí tún dé ibi àná, tó tún gbọ́ orin, tó rí ìràwé tí ń mì rìyẹ̀ lójú ọ̀nà, tí àwọn ọmọ Ìjàpá tún forí sí báyìí pé kélépo máa kọjá mọ́ tòròfínì tòròfínì, kálákàrà máa rìnà tòròfínì tòròfínì, oníràwé mo gbọ̀nà tòròfínì tòròfínì. Ọmọ alákàrà ju igbá nù, ó sáré àsádijú, gèlè rẹ̀ tú dànù, gbogbo rẹ̀ di yẹbẹyẹbẹ. Èémí kọ̀ọ̀kan ló kù lẹ́nu rẹ̀ nígbà tó délé. Ìyá rẹ̀ wá gbàgbọ́ wàyí pé ọmọ òun kò purọ́ fún òun. Ó tọ́jú rẹ̀ dáradára, ó sì pinnu pé òun yóò tẹ̀lé ọmọ náà lọ sí abúlé kejì. Wọ́n wá wo ohun tí yóò lé òun alára lọ. Náà tí òun ti ń gbà, òun wá wo ohun tí yóò lé òun alára lọ́nà tí òun ti ń gbà láti bí 40 ọdún sẹ́yìn. Tí nǹkan kan ò tí ì dẹ́rù ba òun níbẹ̀ rí. Ilẹ̀ mọ́. Ìyá alákàrà yìí dín in. Ó múra. Ó gbé àkàrà lé ọmọ rẹ̀ lórí. Òun náà fi ọ̀já gba inú. Ó múra láti dojú ìjà kọ òun náà, tí ń gba àkàrà lórí ọmọ náà. Bí wọ́n ti dé ibì kan náà tí ọmọ polówó, àkàrà olóròóró rèé o.
láròdó bẹ́ẹ̀ ni ìlú dún ṣàwòrò ń mì ilẹ̀ ń rọ́ gìrìgìrì gbogbo igi igbó ń mì rìyàrìyà làwọn ọmọ Ìjàpá bá tún mórin bọ ẹnu kélépo má kọjá mọ́ tòròfínì tòròfínì kálákàrà máa rìnà tòròfínì tòròfínì oníràwé mo gbọ̀nà tòròfínì tòròfínì. Gbùlà tí Ìjàpá bẹ́ sí ọ̀nà tó ń lọ bíríbírí lábẹ́ ìràwé tó ń yí gbirigbiri lọ sọ́dọ̀ ìyá tí ilẹ̀ ń rọ́ gìrìgìrì bí ẹni pé ogun ọ̀run bọ̀ láti ìsálú ọ̀run. Ìyá ló kọ́kọ́ sọ gbánù ó fẹsẹ̀ fẹ́ bó ti ń sáré ló ń ṣubú ló ń dìde ló ń fọwọ́ rá ló ń forúkún fà lọmọ rẹ̀ fò ó lórí dá ògbùrùgbùrù orí ni ìyá fi ṣe ẹsẹ̀ rìn délé